Ẹ jẹ́ kí a gbàdúrà. Mo fẹ́ kí a gbàdúrà lórí ohun tí mo pè ní àkòrí tí mo pè ní ogun jíjà mi jẹ́ kó tán. Gbogbo wa la mọ̀ ohun tí à ń pè ní ogun jíjà. Ogun jíjà ni ìṣòro àbí ìdààmú tó ń pòrúurú ọkàn, tó ń dani láàmú, tí kò jẹ́ kí ènìyàn kó fi ọkàn balẹ̀, tó ń nini lára. Ìdààmú, ìgbésókè, ìgbésísàlẹ̀. Ní ọ̀nà kan àbí òmíràn, gbogbo ènìyàn ló ń la ogun jíjà kọjá. Ogun jíjà ní ìgbà míì ó máa ń mú kí àwọn ọmọ Ọlọ́run ká súnmọ́ Ọlọ́run. Ìwé orin kan tilẹ̀ sọ wípé ogun jíjà ó dàbí okùn ìfẹ́ tí ó máa ń fà wá sí ọ̀run. Ṣùgbọ́n tí ogun jíjà yìí bá ti wá ń pọ̀ jù, ó léwu. A máa bani nínú jẹ́. A máa tì ní sọ́run gbọ̀ngbọ̀n bí ọkọ̀ ojú omi tí kò mọ ibi tí yóò balẹ̀ sí. Ogun jíjà ní ìgbà míì tí ènìyàn kò bá tètè gbàdúrà kó bí Ọlọ́run tì, a máa la ẹ̀mí lọ. Ogun ayé ò ní borí wa. Tá bá wo inú ìwé Joshua orí 11, àwọn ọmọ Ísírẹ́lì jagun. Ṣùgbọ́n ó dé ìkóríta kan, wọ́n gba ìsinmi lọ́wọ́ ogun jíjà. Àti èmi àti ẹ̀yin, a ó gba ìsinmi. Joshua orí 11 ẹsẹ̀ 3 ó ní, bẹ́ẹ̀ ni Joshua gba gbogbo ilẹ̀ náà gẹ́gẹ́ bí ohun gbogbo tí Olúwa ti wí fún Mósè. Joshua sì fi fún Ísírẹ́lì ní ilẹ̀ ìní gẹ́gẹ́ bí ìpín wọn nípa ẹ̀yà wọn. Ilẹ̀ náà sì sinmi lọ́wọ́ ogun. Ilẹ̀ náà, ohun tí mo fẹ́ mú kámúlò ń bẹ̀ náà ni wípé ilẹ̀ náà sinmi lọ́wọ́ ogun. Tí ilẹ̀ náà ò bá sinmi lọ́wọ́ ogun, gbogbo ìpín tí a fi fún wọn yẹn kì bá má ti ní ìtumọ̀. Ṣùgbọ́n ilẹ̀ náà sinmi lọ́wọ́ ogun. Àti èmi àti ẹ̀yin, bí Olúwa ti ń bẹ àti bí ẹ̀mí rẹ̀ kò ti yí padà, àwa náà yóò sinmi ní ọwọ́ ogun. A ó sinmi ní ọwọ́ ogun ayé. A ó sinmi lọ́wọ́ ogun èṣù. A ó sinmi lọ́wọ́ ogun ilé ìyá. A ó sinmi lọ́wọ́ ogun ilé bàbá. Ogun rírí, ogun àìrí, ogun ojú oorun, ogun ojú àlá, ogun ọ̀nà jíjìn, ogun tòsí, ogun ilé ọkọ, ogun ilé aya, ogun lórí ọmọ, ogun tí máa ń bá ní dé sàréè, ogun tí ń léni tí kì í padà. Bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ kò yí padà, ẹ̀yin ènìyàn mi, ẹ jẹ́ á gbàdúrà. Bíbélì jẹ́ kó yé wa wípé àwọn ọmọ Ísírẹ́lì sinmi lọ́wọ́ ogun. Mo gbàdúrà fún wa, àwa náà a ó sinmi lọ́wọ́ ogun. Ẹ jẹ́ á gbàdúrà. Ogun kò ní jà mí mọ́. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run. Bàbá, ní orúkọ Jésù, ogun má jẹ́ ó jà mí mọ́. Ẹ bá mi fòpin sí ogun jíjà mi. Ogun jíjà mi jẹ́ kó tán ní orúkọ Jésù. Ogun jíjà mi, Olúwa jẹ́ kó tán. Ogun tí mò ń jà lórí iṣẹ́ mi, Olúwa jẹ́ kó tán. Ogun tí mò ń jà lórí ẹ̀yà ara mi, Olúwa jẹ́ kó tán. Ogun tí mò ń jà lórí àtìrí ìwé ìgbélú, ogun tí mò ń jà láti rí bá ti ṣe, ogun tí mò ń jà láti rí ọ̀nà gbégbà, gbogbo ogun tí mò ń jà, gbogbo ogun tó ń jà mí ní orúkọ Jésù, jẹ́ kí ogun mi kó tán, jẹ́ kí ogun jíjà mi kó tán ní orúkọ Jésù. Ẹ̀yin ènìyàn mi, ẹ mà jẹ́ á gbàdúrà. Ẹ mà gbàdúrà. Àní ogun tí ènìyàn kò bá gbàdúrà, ogun a máa mú ni dé sàréè. Ogun a sì bu yẹ̀pẹ̀ sí ẹni. Ogun a fi eérú fún eérú, a fi yẹ̀pẹ̀ fún yẹ̀pẹ̀, a tún padà. Kí ó tó di wípé ogun máa mú wa, a wá sìn wá dé sàréè. Ẹ jẹ́ kí àwa fúnra wa nísinsìnyí, ẹ jẹ́ á já àjàbọ́ lọ́wọ́ ogun ní orúkọ Jésù. Olúwa ẹ gbà mí lọ́wọ́ ogun jíjà. Olúwa jẹ́ kí ogun jíjà mi kó tán. Olúwa ẹ bá mi fòpin sí ogun jíjà nínú ayé mi. Ẹ bá mi fi òpin sí ogun jíjà nínú ayé mi. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run ohun gbogbo tó ń ru ogun jáde. Ẹlòmíì tó bá ti ń sinmi díẹ̀ pé òun ti jàjàbọ́, èmi àtúrù jáde. Gbogbo ohun tó ń ru ogun jáde. Ẹ mọ̀ bí àwọn egúngún ní ilẹ̀ Yorùbá, bí àwọn egúngún ti máa ń ru ara wọn jáde. Nígbà tí a wà ní kékeré, mi ò mọ̀ bá wọ́n ṣe ń ṣe nísinsìnyí. Àwọn egún kéékèèké á kọ́kọ́ jáde. Àwọn ilé á kọ́kọ́ máa ṣeré nígboro. Nígbà tó bá yá, àwọn egúngún wá ru ara wọn jáde. Àwọn àgbà egún. Bẹ́ẹ̀ ni àwọn ogun nínú ayé ẹlòmíràn. Àwọn ogun kéékèèké tó máa ń gbé ní, tó máa ń fi ní ṣẹ̀sín. Àwọn ogun kéékèèké tó máa ń dààmú ayé ẹni. Àwọn ni ẹlòmíì kọ́kọ́ máa ń bá jà. Àbábàjà tí wọ́n ń jà ìyẹn tó dàbẹ̀ dípò tí ní ìsinmi. Ogun á wá ru ara rẹ̀ jáde. Wọ́n sọ pé ṣé kì í tán ni wọ nìkan ni. Ẹ já sọ fún Ọlọ́run. Gbogbo ogun tó ń ru ara rẹ̀ jáde láti dààmú ayé mi ní orúkọ Jésù.
olúwa bá yín wí lónìí, ẹ gba ìjákulẹ̀ lórí ayé mi. Ẹ̀yin ogun, ẹ̀yin orísun ogun nínú ayé mi, ẹ gba ìjákulẹ̀. Orísun ogun nínú ayé mi, ẹ gba ìjákulẹ̀. Bóyá lórí ọmọ ni ogun ti ń jà ọ́, sọ fún Ọlọ́run, orísun ogun nínú ayé àwọn ọmọ mi, ẹ gba ìjákulẹ̀. Bóyá lórí iṣẹ́ ni o ti ń rí ogun, orísun ogun nínú ayé mi, ẹ gba ìjákulẹ̀, ẹ gba ìjákulẹ̀. Ẹ jẹ́ á gbàdúrà, mi ò ní rí ogun mọ́. Mi ò ní rí ogun mọ́. Ẹ̀yin ènìyàn mi, ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, Olúwa má jẹ́ kí n rí ogun mọ́. Èmi ò ní rí ogun mọ́. Èmi ò ní rí ogun mọ́. Nínú ìrìnàjò ayé mi, mo kọ̀ láti rí ogun. Mo kọ̀ láti rí ogun. Mi ò ní rí ogun mọ́. Ibikíbi tí ogun yìí ti wá, ní orúkọ Jésù, ẹ máa ṣubú dànù, ẹ máa ṣègbé dànù. Ní orúkọ Jésù, mi ò tún ní rí ogun mọ́. Lórí ọmọ mi ò ní rí ogun mọ́. Lórí ayé mi ò ní rí ogun mọ́. Ní ojú ọ̀nà mi ò ní rí ogun mọ́. Ẹ máa já sọ bẹ́ẹ̀. Bí a ti ń wí, Ọlọ́run sì ń gbọ́. Ó ní ké pè mí, èmi yóò sì gbọ́. Èmi ò fi òun náà lágbára hàn ọ́. Ẹ já ké pè ní àkókò yìí. Olúwa, nínú ayé mi, mo ní mi ò ti rí ogun mọ́. Mi ò ní rí ogun mọ́ o. Mi ò ní rí ogun mọ́. Ní orúkọ Jésù, mi ò ní sọ̀rọ̀ ogun mọ́. Ẹlòmíì, tẹ́ bá wọn pàdé, kò sígbà tẹ́ bá pàdé, ọ̀rọ̀ ogun ṣáá ni. Bó ti sọ ti eléyìí, bẹ́ẹ̀ ni yóò máa sọ tọ̀hún. No testimony, kò rí ohun ìdúpẹ́ kan rí. Ní orúkọ Jésù, mi ò ní sọ̀rọ̀ ogun mọ́. Nínú ìrìnàjò ayé mi, ní orúkọ Jésù, mo ní mi ò ní sọ̀rọ̀ ogun mọ́. Nínú ìwà ayé mi kan tí mo wà yìí, mi ò ní sọ̀rọ̀ ogun mọ́. Mi ò ní sọ̀rọ̀ ogun. Ogun ò ní kó mi lẹ́rú. Ẹ já sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Mo pa láṣẹ lénìí ní orúkọ Jésù, wíwí ní títí wa. Ẹ má gbàgbé wípé àṣẹ ń bẹ ní ọ̀dọ̀ Olódùmarè. Ọlọ́run ló ní àṣẹ lọ́wọ́. Ó ní ká wí, ó lóun yóò gbọ́. Mo wí lónìí sínú ayé mi, sínú ayé àwọn ọmọ mi, sínú ìdílé mi, ní orúkọ Jésù. Ogun ò ní lé mi bá. Mo ní ogun ò ní lé mi bá. Bógun bá ń lọ níwájú, mi ò mà ní bá ogun ayé o. Ní orúkọ Jésù. Bí ogun bá ń bọ̀ lẹ́yìn, ní orúkọ Jésù, kò mà ní lé mi bá. Lọ́tùn lósì, lókè nísàlẹ̀, ní orúkọ Jésù. Mi ò ní kó sọ́wọ́ ogun. Mi ò ní kó sọ́wọ́ ogun. Ogun àìrójú, ogun àìráyè, ogun àìmọwọ́, ogun àìmọsẹ̀, ní orúkọ Jésù. Ẹlòmíì wà ní ọgbà ẹ̀wọ̀n o. Ẹ̀yin ènìyàn mi, ẹlòmíì wà ní ọgbà ẹ̀wọ̀n. Ṣùgbọ́n ohun tí kò mọwọ́, tí kò mọ ẹsẹ̀, ohun tí kò bá sọ pé kó wá jẹ́jọ́ lẹ́ni, nítòótọ́ kò mọ ohun tó lè wí, nítorí kò mọ nǹkan tó sún débẹ̀. Ogun àìmọwọ́, ogun tó wà níwájú ẹlòmíì rìn bá, ogun tó ń bọ̀ lẹ́yìn ló rìn bá, ló lé ẹlòmíì mú. Ogun ọ̀tún ló papọ̀ mọ́ tòsì, òkè ìsàlẹ̀, tí ogun tí òkè àti ìsàlẹ̀, òun ló parapọ̀ mọ́ ayé ẹlòmíì o. Ní orúkọ Jésù, ogun ayé ò ní borí mi, ogun ayé ò ní lé mi bá, ogun ayé ò ní gbá mi mú. Ní orúkọ Jésù, gbogbo ogun tó yí mi ká, ní orúkọ, ẹ máa wó lulẹ̀ bẹ́ẹ̀rẹ̀. Gbogbo ogun tó lé mi ká, gbogbo ogun tó yí mi ká, gbogbo ogun tó yí ayé mi ká, gbogbo ogun tó yí ilé mi ká, ní orúkọ Jésù, ẹ máa wó lulẹ̀ bẹ́ẹ̀rẹ̀. Ẹ máa wó lulẹ̀, ẹ wó lulẹ̀, ẹ wó lulẹ̀. Mi ò ní rìn nínú ogun mọ́. Mi ò ní rìn nínú ogun. Mi ò ní rì sínú ogun. Àwọn tí wọ́n bá rì sínú ogun, ogun yẹn borí wọn nìyẹn. Nínú ayé, Bíbélì ló sọ bẹ́ẹ̀. Ó ní ẹ̀yin yóò rí ìpọ́njú. Ó ní ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé. Ẹni tó bá rì sínú ogun, kò sí bó ṣe tújú ká tó, kò sí bó ṣe lè tújú ká, nítorí pé ogun ti gbé mi. Ní orúkọ Jésù, ogun ayé ò ní gbé mi mì. Ogun ayé ò ní gbé mi mì. Ẹ̀yin náà sọ ti yín o, èmi ti ń sọ tèmi nìyẹn o. Ní orúkọ Jésù, ogun ayé ò ní gbé mi mì. Mi ò ní rì sínú ogun. Mi ò ní rì sínú ogun. Mi ò ní rì sínú ogun. Ní orúkọ Jésù, ẹ jẹ́ ká sọ nísinsìnyí, ayé mi gba ìsinmi kúrò lọ́wọ́ ogun jíjà. Ìwọ ayé mi, mo pa láṣẹ fún ọ ní orúkọ Jésù. Lọ́wọ́ ogun jíjà, gba ìsinmi. Ayé mi gba ìsinmi kúrò lọ́wọ́ ogun jíjà ní orúkọ Jésù. Láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, ìwọ ayé mi, kúrò lọ́wọ́ ogun jíjà, gba ìsinmi. Ní àárọ̀, ayé mi, ní orúkọ Jésù, gba ìsinmi. Ní ọ̀sán, ayé mi, gbọ́rọ̀ Olúwa, gba ìsinmi. Ní ìrọ̀lẹ́, ayé mi, gbọ́rọ̀ Olúwa, gba ìsinmi. Ní alẹ́, ayé mi, gba ìsinmi. Ní ọ̀gànjọ́, ayé mi, àwọn tí mo pè yẹn nítorí àkókò ni o. Àárọ̀ ẹlòmíì, ó ní oyè ọdún tó bọ́ sí o. Ọ̀sán ẹlòmíì, ó ní àkókò tó jẹ́ ọ̀gànjọ́ ayé ènìyàn. Nígbà tí èèyàn ti kó gbogbo ẹjọ́, nígbà tí èèyàn ti rò pọ̀ kan ti balẹ̀, ọmọ ti lọ ilé ọkọ, ọmọ ti fẹ́ ìyàwó, ohun gbogbo ó ti rìtáyà níbi iṣẹ́, ogun mi àdẹ̀ wá rọjú. Lórúkọ Jésù, àti àárọ̀, àti ọ̀sán, àti alẹ́, àti ọ̀gànjọ́ ayé mi, ní orúkọ Jésù, mo gba ìsinmi kúrò lọ́wọ́ ogun. Sẹ́yìn náà ń gbà, ṣẹ́ ti gbà ṣá, mo gba ìsinmi kúrò lọ́wọ́ ogun. Ogun ayé ò ní borí mi. Olúwa, ẹ fún ayé mi ní ìsinmi kúrò lọ́wọ́ ogun jíjà ní orúkọ Jésù. A ti fẹ́ parí náà nìyẹn o. Olúwa, ẹ sọ fún Ọlọ́run, Olúwa, ẹ fún ayé mi ní ìsinmi kúrò lọ́wọ́ ogun jíjà. Mi ò ní ja ogun mọ́ ní orúkọ Jésù. Lórí ọmọ mi ò jagun mọ́, lórí ayé mi ò jagun mọ́, lórí ẹ̀yà ara mi ò ní jagun mọ́, ní ojú ọ̀nà mi ò ní ja ogun mọ́. Ògo ni fún orúkọ Olúwa. Ẹ bá mi yin Ọlọ́run lógo fún oore ọ̀fẹ́ tó ti fún fúnra yìí. Láyọ̀ la ó tún pàdé. Àdúrà wa ti gbà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
ó dìgbà kan náà, bye.